ni ó ṣáájú. Jábọ́ lọ́rọ̀ àkànní o. Kò sépa bẹ́ẹ̀ ni ò sì sé mú. Ẹ mọ tí mo gbé dání ọ̀kan gbòógì alògùn abánu. Mo wá kí ẹ nílò kó yé máa forí mi. Ààfin ni mímí ò ṣe ni agbálójú o. Òyìnbó ni mímí ò ṣe ni àfúnlóṣùṣù ọwọ́. Nítorí bí gúnugún bá balẹ̀ àjòjú, bàtàlà òǹkó bá balẹ̀ àjòjì èèyàn. Babaláwo kan bíi tiẹ̀ ò ní gbójúgbójú. Ó fi gúnugún bọ́ fá. Sọ̀rọ̀ ẹ má ṣe tó ń bá sọ̀rọ̀ dá. I'm a police officer. Federal ìjọba. Mo rò pé wẹ́rẹ̀ yìí sọ. Tálẹ́ lò mí tó lè wà ní ìjọba nínú nǹkan mi nínú ilé. Ṣé ilé wa nìyẹn? Mo ń lé wa. Mo ṣe yí egbò sí mo bẹ́ẹ̀ yìí bí àwọn olùkọ́ ìjà àwọn olùkọ́ yẹn. Wọ́n lé ní 1,000. Ọ̀rọ̀ kàtìkàtì ló ń sọ lẹ́nu yìí. Àwọn ògbó gbọ̀rọ̀gbọ̀ lẹ́yìn ọ́fíìsì gbọ́n sọ gbọ́rọ̀ báyìí lẹ́nu. Ṣùgbọ́n bàbá sọ pé agbára tó wà lọ́wọ́ Àkànní agbára tó ní agbára gan ni. Ẹ dákun irú agbára wo gan ni Awolabi fún Àkànní tí wọ́n ń dáàbò bò tó báyìí èyí pípa àrípa múmú àrímú Awolabi sì rẹrù ẹlẹ́rù ó gbàgbé ó fa tiẹ̀ dání ẹ kò sí ọ̀nà Awolabi ìjà ń bọ̀ ni o ìjà ò tí ì dé sórí tí ìjà bá dé tán àwọn tó sún wọn bọ̀ kábàámọ̀. Samuel kò lè sámú Ọlọ́run lọ́wọ́ ọwọ́ mi ti bà ọyá bàbá mo ní kó bọ̀ má bọ̀ ọmọ àlè ìwọ ṣe dúró ẹ mọ̀. Èmi ló ṣẹlẹ̀. Dání ni o. Mo máa dáná ẹwọ́ mọ́ bí iṣẹ́ bù ńlá sọ́tò. Ẹjọ́ bàbá ẹwọ́ ẹ̀ ní dààmú bàbá ẹlẹ́dà ẹ má jà lọ sọ́dọ̀ bẹ̀yẹ ẹ má lọ sọ́dọ̀ bẹ̀yẹ. Èmi ò rẹ̀ ní kankan. Bàbá ẹ̀ rí. Mo mọ̀ dáná o. Tẹ́lẹ̀ lẹ́yìn rí. Bàbá ẹwọ́. Kí ló dé kẹ́yìn? Kí ló sọ? Bàbá ẹwọ́ wọ́n jí yẹ wọ́. Bàbá bàbá ó ti lọ. Ẹ má bí yìí. Má kò fara rẹ balẹ̀. Fara balẹ̀ o. Ọ̀pọ̀ ìrìn nǹkan tẹ́nì kò rí. Ó dákẹ́ kú o, dákẹ́ ẹgbẹ́ o. Ẹgbẹ́ tó ń ṣubú kò jẹ́ yóò rọ́rọ̀ yọ. Ọ̀pọ̀ ìrìn nǹkan tẹ́nì kò rí. Ọ̀dà àfọ́kàn rẹ balẹ̀. Èmi ọmọ tá a ṣe sí. Bóyá lédùn àfẹ́ kí n ràn lọ́nà nù. Bálọ̀, lọ́wọ́ àdún lẹ́yìn mi o. Àbí èwo ni kí èèyàn máa rí tẹ́lòmíràn rí. Dábọ̀ ọ̀gbẹ́ o. Ìbà o! Ìbà! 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 Ìb
akọ́dá ayé ìbà aṣẹ̀dọ́ ọ̀run ìbà ìbọn ṣẹ́gẹ̀gọ́ bá mọ́ tí kùtùkùtù ọba ìbò ìbá ṣàkàwò jẹ́ ayé gìrìwúyàwó òde Ìjẹ̀ṣà ìbá gírígírí wo ìbá gìrìgìrì wo mẹ́rẹ́ ẹ ṣeun bàbá àmọ́ bàbá níbo la tún wá já sí. ìrẹ̀ lẹ já sí ṣé orí ibi tí mo mú ọ̀wá yìí ibi ló ti rí tùṣì lẹ́nu gbogbo tí ń ṣe ọ̀hún ṣé orí nǹkan tí ń yọ sí ọ nì kò ní yọ sí ọmọ ń fọkàn rẹ balẹ̀ nǹkan kò ní sí ọmọ. bàbá ẹ̀wọ̀ bàbá ẹ̀wọ̀. àbẹ́ ò tún lè lẹ́yìn báyìí. mọ̀dé tó èyí ìyá mi ò. ìgbàgbọ́rẹ̀ mọ̀ ní sáwó lẹ̀ ń jókúdá adé fún Ọ̀rúnmìlà ìbá lọ bá òmùlẹ̀ bùdó níta kú níta àrùn níta àjògùn mẹ́rẹ̀ẹ́dínlógún tí ń bẹ lóde ìṣàlù ayé Ọ̀rúnmìlà pé kó wá foríjì mi àdìkàn rere àdìkàn òfò wá foríjì mi àdìkàn rere àdìkàn gbogbo àjògùn mẹ́rẹ̀ẹ́dínlógún tí ń bẹ lóde ìṣàlù ayé ẹ foríjì mi àdìkàn rere àdìkàn èmi wá lọmọ yìí rí báyìí. Àríkẹ́ o. Hello. Bàbá báwo lè ṣe dọ́rùn mi. Èmi mo fi ṣe Ọlọ́run nítorí ẹ̀mí kúkú tó ọgbọ́n ìrìhùn kó má bàa yọ iṣẹ́ ọmọ mo ṣe fi ṣe Ọlọ́run báwọn. Ẹ ṣeun sà ẹ ṣe bàbá ẹ tún ṣe eléyìí fún mi tán. Iṣẹ́ Elédùà lèmi jẹ́ bàbá ẹ̀ mọ́ ọmọ yìí iṣẹ́ Elédùà lèmi jẹ́ wọn ò sì lè kọ́ṣẹ́ f'Elédùmarè. Sà ó dáa. Èmi ló ṣe ọ́. Ebi ń pa mí. Bẹ́ẹ̀ tí ẹ máa wọ́n wọ́n yìí. Ebi ní pa lọ ṣẹnu báwọn. Ọ̀dà ǹjẹ́ ọ̀rọ̀ lọ́bọ̀ ṣe tó ń tọ́jú wa. Ẹ ṣeun sà ẹ ṣe bàbá. Ẹ rọra o. Ẹ ṣeun sà. Okay. I know about Àríkẹ́ o. Ṣáàrí èyí tí máa yọ sí ọ̀hún tí máa dẹ́rù bọ̀ lọ́sàn-án lóru fọkàn rẹ balẹ̀ kò tún yọ sí ọmọ kò tún yọ sí ọmọ. Ẹ ṣé gan ni sà bàbá inú mi á dùn tí mi bá rí gbogbo kìríkùrí tí mò ń rí yẹn mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́ èmi l'Awolabi Awolabi jagbandúrà pátápá rẹ kò tí parẹ́ lájùbà mo kú òlé mo ṣẹ́kù lé mo tún kú ọ̀lọ́nà mo ṣẹ́kù ọ̀nà ṣé pé nǹkan kan tí ó máa yọ sí òun kò sí ń tọ́jọ́. Àmín o àmín ẹ ṣé gan ni sà. ṣọwárí ọ̀rọ̀ ti rí o àmọ́ ó ti wá dé kòríta tí o lè ti máa relé yín báyìí torí nǹkan kò ní yọ sí ọmọ. Bàbá ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ń padà sílé ẹ ti ya sáré gbàgbé gbogbo nǹkan tí mo ṣàlàyé fún yín ni mo sọ fún yín àwọn òbí mi méjèèjì gbogbo ìríkùrí tó ń rí títí tọ́lọ́jọ́ fi dé náà nìyí
sẹ́ńtì náà ló tún ṣẹlẹ̀ sáwọn ẹ̀gbọ́n mi méjèèjì wọ́n ṣe rí kò sí pátá àṣà ẹ̀mí wọ́n ṣe bọ́ náà ní ẹjọ́ bàbá ẹ má jẹ́ ń lọ ní mo kọ́ lọ́wọ́ bàbá yẹn. madam ṣé o rí pé nǹkan kan máa yọ sí òun àní ọmọ ìṣọ bẹ́ẹ̀ mọ́ kò sí ní tí ó yọ sí ọmọ àmọ́ tó bá wù ọ́ pé kó o mọ̀ bá ń gbé fúngbà díẹ̀ kó o mọ̀ bá ń gbé gbá kó o mọ̀ bá ń gbá wò kò sí wàhálà. ẹ ṣé gan ni sá o ẹ ṣé nǹkan yìí ò ní bàjẹ́ o ẹ̀yin náà ẹ ní ṣọ́kú o ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé. ẹ ṣeun sá ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé nǹkan yìí ò ní bàjẹ́ o ẹ ṣé sá. Àkànní o takun ṣọ́ọ̀bì báyìí pé wọ́n rí iṣẹ́ rẹ yanjú iṣẹ́ ìtakọ̀hún àmọ́ fọkàn rẹ balẹ̀ tí ẹ bá ṣe ṣọ́kan tí ìyẹnjú lọ́tọ́kànlẹ̀ lẹ́sẹ̀ láṣẹ Èdùmàrè tó bá dọ̀ṣẹ̀ tí ń bọ̀ ń rí pa yanjú iṣẹ́ rẹ kọ́ fọkàn rẹ balẹ̀ àmọ́ ò wá gbọ́ ò ṣọ́ọ̀rọ̀ owó ẹ̀yọ tí mo gbélé ọ̀lọ́ọ̀nì mọ́jò kó lára rẹ o mọ́jò kó lára rẹ o. ọ̀káyè wọ́n ti máa pè ọ́ ọ̀dà. ẹ rọra bàbá. àyíká tẹ̀lá. mo ti gún nǹkan tẹ ní nǹkan tán ní àgbàlá. ọmọ ìṣeun mi ọ̀ṣeun Olódùmarè ó wà pẹ̀lú rẹ. Bàbá kí lẹ̀ ń ṣàdúrà fún mi fún èmi ló yẹ kí n máa ṣàdúrà fún yín pàápàá èmi ló yẹ kọ́pẹ́ mi pọ̀ jù sí yín ẹ ṣé gan ni bàbá tí ò bá ń ṣọlá yín bóyá mi bá ti dẹni àná. Elédùà lọ́lọ́pẹ́ àwọn kan ṣe ni Elédùmarè lọ́lọ́pẹ́ o ọ̀ṣẹ́ ń jàre. Bàbá ó mà ní nǹkan tí mo fẹ́ bí yín. padà bọ̀. ẹ má bínú bàbá ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń jáde bẹ́ẹ̀ náà lẹ́ ń mú mi wọlé lẹ́ ń mú mi náà jáde kò sí nǹkan kan tẹ́ fi pamọ́ fún mi nǹkan tí mo wá fẹ́ béèrè ni pé ṣé kò sí nǹkan kan tí ó jẹ́ gẹ́gẹ́ bí èèwọ̀ tí mo lè ṣe àbí tó lè wà lára mi pàápàá bóyá ìgbà tí bá ń ṣe nǹkan àlejò mi tó lè bà nǹkan kan jẹ́ nínú ilé agbára. Àríkẹ́ o. Bàbá. ẹ dákun láì ṣé ò sí nǹkan tó fi béèrè. rárá o kò sí nǹkan kan o mo kàn wò pé ṣe mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ ní gbogbo nǹkan ló ní ọ̀tún àti òsì. kọ́ lẹ́nu ọ̀kárẹ̀ sọ́ọ̀rí nǹkan wí ni kò sí nǹkan kan bí nǹkan bá ń bẹ ní èmi ò ní ìjọ wọlé mo ní ìjọ kó ń bá. ó dà bàbá ẹ má bínú o bàbá ṣé nǹkan kan bóyá bí èèwọ̀ tíyàn lè ṣe àbí kí ni kankan pàtó gan tó lè bà nǹkan jẹ́ nínú ilé agbára. Àríkẹ́ o. Bàbá. ṣàlàáfíà ni. Àlàáfíà ni. ṣé ò sí nǹkan mi ń bẹ. pínrín kò sí nǹkan kan. àǹtí tó bá yẹ kó ọkàn fẹ́ mọ́mọ́ ní ìṣú. ọ̀rọ̀ ọjọ́ iwájú ni o. lọ́ọ̀rì bá yanjú tí ó kù tó ṣe ń bẹ̀. ẹ̀rù ní pẹ̀lú ẹ̀rọ gbogbo ọ̀pá nígbà ọ̀pá adé fún òkú ọ̀jẹ̀ rẹ̀ jíjẹ́. Kí lẹ̀ ń wá mi kiri fún? Ẹ fi mí lẹ̀, kí ni ò ṣe mí? Kí lẹ̀ ń wá mi kiri fún? Àríkẹ́ ṣéjà ní è, kí ló ṣe ọ́? Kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Ṣé mo tún ṣí oore ṣe ni? Lánàá tàlejò wá yín wá tẹ wà nílé agbára, tí mo sì rí pé inú òkùnkùn lẹ wà pé kí n gbé ìmọ́lẹ̀ wá fún yín, tí mo gbé àtùpà wá fún yín, lẹ wá sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà lẹ yẹ̀yẹ́ mi lójú àlejò tó bá yẹn. Àríkẹ́, má bínú.
ọ̀rọ̀ òrìbó ti ròhùn sọ́ọ̀rí àtùpà tó fẹ́ gbé wọlé nì èèwọ̀ ni ìmọ̀lẹ̀ ò gbọ́dọ̀ wọnú yàrá wa bá mi. èèwọ̀ ni kí ìmọ́lẹ̀ wọnú yàrá ilé agbára ṣó tán sìn ṣó tán lémi kan lẹ́yìn kan ṣé mi pè yín ṣé mi bí yín ṣé mi béèrè lọ́wọ́ yín pé kí ni èèwọ̀ tàbí nǹkan tó lè bà nǹkan jẹ́ nínú ilé agbára ṣé sọ fún mi ṣé sọ fún mi ẹ wá ní má bínú mo bínú o ẹ wá yẹ̀yẹ́ mi lójú àlejò. má bínú. ṣe rí ń sìn ṣe bá ra nǹkan tí mò ń sọ nìyẹn ká jẹ́ pẹ̀yìn ò sí ilé tèmi wá wò pé tó ibi báyìí ó ṣókùnkùn tí mo wá gbé mọ́lẹ̀ wọnú ilé agbára gbogbo nǹkan tó dàbí màá ṣe bàjẹ́ nìyẹn mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín. ẹ wá ń sọ fún mi kí n má bínú èmi ò bínú o èmi ò bínú ṣe ti gbọ́ kò sí wàhálà yìí tẹ́ ṣe iná ló dáa àmọ́ ẹ jọ̀ọ́ tí ìmọ́lẹ̀ bá wọnú yàrá agbára kí ni ó ṣẹlẹ̀. Àríkẹ́ kámi rẹ ìpọ́ o ò ṣàmọ̀ fẹ́ wádìí òfin tó ṣọ̀gbọ́n èèwọ̀ ló kọ méjì èèwọ̀ lè wọ̀ jẹ́ Àríkẹ́ ò mẹ́nu kúrò ń bẹ̀. kí n tún mẹ́nu kúrò ń bẹ̀ ó ti dà báyìí mo ti rí i pé bẹ́ẹ̀ mi ṣe nífẹ̀ẹ́ yín ẹ nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni torí tẹ bá nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ lẹ́ máa ṣàlàyé fún mi èmi tí mo rò tẹ́lẹ̀ pé kí n wulẹ̀ dáya yín. ó dáya lọ́ọ̀dẹ̀ mi. bẹ́ẹ̀ ni àbí níbo mo tún fẹ́ lọ kò síbi tí mo fẹ́ lọ mọ́. ọ̀dà gbogbo ń tọ́ ọ̀fẹ́ mọ̀ látòkè délẹ̀ gbogbo rẹ̀ ní í sọ fún ọ. lóòótọ́. ká má fi nǹkan pamọ́ fáyẹ ni. ìyá mò ń gbọ́. Àríkẹ́ ọmọ kọ́rọ̀ tó bá jẹ́ ti ilé àìsọ́ lóde járe lé lọ rè sọ́. ẹ máa ṣàlàyé gbogbo ẹ̀ fún mi tá a bá ti délé. màá wù. ẹ rọra o ẹ máa rọra bàbá mi ì bínú wọn báyìí. àyàwó làbí o. bàbá o. ṣé gbogbo ẹ̀ náà rè Awolabi kò sí ìyọ̀nà Awolabi ìwọ ti bínú o ti gbá ṣoṣo lójú o tèmi náà bá wá bínú da yèrèpè sí ọlá kò sí lè wọ̀ jù ìjà ti wá bẹ̀rẹ̀ báyìí káwá gbẹrun tó lè jà lálà ṣé o ti gbọ́ kó mọ gbéra dì ó kú àmójúbà mi. Àríkẹ́. ọkọ mi ẹrìn sásìkò so kọ́ rẹ̀ fún mi lẹ́yìn fẹ́ láti sọ. Ojú torí olówó ká ẹjẹ́ ìbùrẹ́ ìbùrẹ́ ni àwọn olùkẹ́bẹ̀ ẹjẹ́ ìbùrẹ́ ẹjẹ́ ìbùrẹ́ olùkẹ́bẹ̀ ìbùrẹ́ ìgbà tó wà lábẹ́ yẹn òun ni wàá jẹ́. Ẹ mọ̀ kó ló wà nù ẹ̀ ẹ̀ tẹ̀ sí pé wá bíbá yìí. Èmi Àyìndé ń wọ́n rí wúwú yín rí wúbá kì í sì gbé wá. God Olúwa o. Abẹ́ni tójú ọ̀pá tó ń ọ̀pá ìyá ní òpó ń tọ̀hún o. Dákun mọ́ wíwá lóògùn ògbé pósí dání o tó lo gíláàsì lójú. Bọ̀fà ṣẹ̀ bóyá ń lọ ń gbòòrò ọmọ máa já yín lọ yín ló ń ṣẹlẹ̀. Wọ́n mi ṣọ́gbó bọ̀ máa wáyè lọ́jọ́ kan máa wá kí ẹ máa wọ̀rí very soon máa wá mi kò tẹ̀ sí miss ọ̀rẹ́ mi. Ṣé o mọ owó tí mo lose báyìí sí torí pé mo ń describe ọ̀nà fún ẹ lásán torí pé o mọ ilé ọ̀dọ̀ mi rí látọjọ́ tó ti wá láyé ẹ̀. Wọ́n lọ́rọ̀ rí ọ̀gbẹ́ bọ́ bẹ́ẹ̀ ni kò gbé tutù. Orí olówó lórí rẹ tó gbé wálé ayé